Olódùmarè ìbàrẹ̀ o. Ọba tó pọ̀ lọ́lá tí ò lóǹkà. Ojúmọ́ tó mọ́ mi lóde ojúmọ́ rẹ ni. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ àìkú ti ṣe baálẹ̀ tọrọ. Ojúre là sí owó, ojúwe là sí wà tẹ ẹlẹ́kẹ̀ lọ́jà. Ojúmọ́ òní má kákìtàn ọmọ gbẹ̀rẹ̀ tiẹ̀ lónìí, ọ̀nà tèmi ó sì yọ́ là wọ́n sì ríre tèmi gbà. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Bada. Ìbẹ̀ ọlẹ́wà. Bàbá ẹ pẹ̀lẹ́. Àpò ojúmọ́ sálàáfíà ni tí ò sí ọnù kankan. Pẹ̀lẹ́. Àwa ń jáde lọ báyìí. Kẹ́ ẹ mójútó lé o. Ọ̀nà tiẹ̀ náà ó sì sí. Ọ̀nà rí ọ̀la. Sọmọ pé ọ̀nà igi mọ́ lọ́kọ́, ọ̀nà igi má ládàá, ọ̀nà sì dí bá gbà rodò kọ́mọ lè lọ. Lágbára Olódùmarè ọ̀nà tiẹ̀ náà ó sì. Yóò sì dé fún ọ. Yóò dé fún ọ. Pẹ̀lẹ́. À ń bọ̀ wá sọ́gbọ́. Yọ̀rọ̀. Àṣẹ àṣẹ ló lágbára àwọn Olúmọlẹ̀ àṣẹ Bada. àṣẹ. Ṣé àdúrà tí mo ti fún ọ látẹ̀kan lọ́sẹ̀sẹ̀ sàṣẹ lé lórí. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Pẹ̀lẹ́ ẹ sáà mójútó lé. Ṣé gbọ́? Ẹ bá ara kan o. Bí kí ni? Bàbá ọ̀rọ̀ rẹ ti yé mi. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Àṣẹ. Bọ́lá Ṣàgẹ́! Wọ́n ti tẹ̀sẹ̀ mọ́rin. Bọ́lá Ṣàgẹ́! Ṣàgẹ́! Báko lẹ́. Ṣé tí wá dùn yìí? Bọ́lá Ṣàgẹ́! Kí ló dé tí ẹ̀kọ́ tí mọ́rin ni? Bọ̀bọ́ yìí kí ni pírọ́blẹ̀mù ẹ̀ gẹ́gẹ́ náà? Ẹ má bínú jàre. Ẹ̀gún ló gún mi lẹ́sẹ̀ ni mo ṣe ní sáré tọ alábẹ lọ. Táwa la lábẹ́ o. Ẹ̀yin náà ni o. Ẹjọ́ ẹ̀ pọ̀ kí nìkan tó ṣẹlẹ̀. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan tí ń bá yín sọ láti jọ́ ẹ̀ torí ẹ̀ náà mo fi padà wá. Ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ Nifemi ni ẹ̀ sì dákun kẹ́ fọmọ ilé fún mi. Ẹ kí ló dé? Ṣé wọ́n máa ń so ẹran mẹ́ran kíkà kàkà pa ni? Ẹ dákun àtìgbà tẹ́ ẹ ti wá mú ọmọ yìí tẹ́ ẹ lẹ́ǹfẹ́ àbí kíní àtìgbà ní ìtì rójú rẹ̀ ńlẹ̀ mọ́. Nifemi wá dẹni tí èmi tó jẹ́ pé èmi ni one love Nifemi tẹ́lẹ̀ ó wá gbàgbé mi kò rí tèmi rò mọ́. Padà ọgọ ó dẹ̀ fẹnu ọra. Ó tún fẹnu ọra. Bẹ́ẹ̀ni dona n tó ń try láti sọ fún mi sí ni pé kí n fi Nifemi kalẹ̀ fún ọ àbí ìfi ayé mi ẹni tó ṣe pé Ọlọ́run kó èmi àti ẹ̀ mọ́ra látòdì ọ̀run ni. Kí wàá ní ìdààmú ayé tó ń dààmú ara ẹ̀ fún. Ẹni wọn kọ yín mọ́ra yín látòdì ọ̀run. Àwọn wo? Ọlọ́run ló kọ èmi àti ẹ̀ papọ̀. Ọlọ́run aráyè tó wà tí wàá mú bára àti gbé báyọ̀ mọ̀ kọ ọ̀rọ̀ ẹ̀yìn kalẹ̀. Bẹ́ẹ̀ni. Èmi àti Nifemi lọ́lọ́run kọ pọ̀. Ẹ wo èmi ò bá yín rojọ́ o. Ẹbí nǹkan ilé tẹ́lẹ̀ ni. Ẹ sì jẹ́ ó yé mi nísìnyí pé ẹsẹ̀ ni àpọ́nlé àbùkù tẹ́ wá fẹ́ kàn yẹn. Ọ̀pọ̀ lọ́wọ́ mi lójú parí yín kàn yín lábùkù. Kí ló dé tí ojú ò sọnà fún ọ? Ó kàn ń bẹ́lẹ̀ jayẹn lásán ni. Ìbọn. Ó ń bẹ́lẹ̀ jayẹn ni. Èmi bẹ́lẹ̀ jayẹn. Bẹ́ẹ̀ni. Alẹ́ ni ète ni alábùkù ni mo sì ti ń pọn ilé látàárọ̀ inú tí yín náà dùn. Ẹ Bàdà ló kọ mi ìgbádùn o. Wèrè wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ bí oní kídọ̀tì. Wèrè wà ńlẹ̀ o. Ń ṣe àgbákò wèrè 13 fún yín. Ìgbádùn rárá tó bá jẹ́ pé lórí Nifemi yìí ní ti dára ara wèrè tó wà lára mi ń dà. Jẹ́ kí n béèrè kan lọ́wọ́ rẹ̀. Ẹni tí ò tó ni tí ń dènà dé ní bá ń parí rẹ̀. Ó ṣù ọ̀fẹ́ ni ó ní. Ó ṣù ọ̀fun yìí. Ó ṣù ọ̀fẹ́ ni ó ní. Kódà mo wá jẹ́ kó yí ọ pé ní ṣẹ̀ṣẹ̀ lọ lè rẹ́ǹtì wèrè wá láti ta o. Èmi gẹ́gẹ́ wèrè ń gbá ní ara mi tó bá dàn kankan wò. Egun ẹ màá tó wọ́n gbogbo ara rẹ̀ báyìí. Ẹ wàá mú mi sọ́wọ́ ẹ̀jẹ̀. Kódà bóyá ìpè ṣá. Ẹ mú mi sọ́wọ́ ẹ̀jẹ̀ mi wàá gbé. Iyin tó ń wá ń di ìsúkọ ọkàn di èwúrà o. Àánú rẹ̀ tèmi ń ṣèkà fún ọ. Bada èmi. Ìkà láyín dájú wà ká o. Sórí ilẹ̀ pé ṣá lémi. Bada àmúdá àánú yìí tèmi. Ẹ ní filẹ̀. Ẹ kàn ìdí nù. Bada. Ìwọ náà ń lérí pé ó ní kankan kan. Kò sí wàhálà. O kò tí bàbá sọmọ inú bàbá ọmọ ló ń gbé. Sí wàhálà. Èmi ni ṣẹ̀gẹ́ ìfẹ́ máa dára wèrè fún. Màá jẹ́ kí ṣẹ̀gẹ́ mọ̀ pé wèrè ju wèrè lọ. Èmi Bada àmúdá. Ń jẹ́ kí ṣẹ̀gẹ́ mọ̀ pé wèrè ju wèrè lọ. Kí n ti lọ bẹ̀rẹ̀ gbogbo. Hello? Yeah, mo ti ń bọ̀ now. Wàhálà yìí ti pọ̀ jù. Tí wàhálà alájíjẹ dẹ̀ wá pọ̀ jù tẹ́ni tó ní lọ for God's sake. Kò dẹ̀ ń ṣe fọ́ọ̀tì tí ò bá yẹ bàbá ètò díẹ̀ sí ẹ̀kan sùn. Ṣé inú òrùn burúkú yìí ni màá wá máa ṣe kíní?
Wàhálà yín ti pọ̀ jù mo ti ń bọ̀ ẹ ní sùúrù fẹ́mi ara yín jàre. Àwọn kú mọ̀ bóyá iṣẹ́ náà lẹ́ ń lò fún wa ń sì fi jẹ́ṣẹ́ wa mọ̀. Wàhálà yín ti pọ̀ jù. Babaláwo máa wá ranjú mọ́ yẹn máa bọ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní ìdí sẹ́fíìsì yín èmi ni màá pè yín tí bá nídìí. Wàhálà yín ti pọ̀ jẹ́ níwèé. Mo ti ń bọ̀. Wàhálà yín ti pọ̀ jù jàre ẹ̀yin lẹ́mọ̀. Ẹ ní sùúrù fẹ́mi ara yín mo ti ń bọ̀ jàre. Kí ló dé gan-an? Mo ti dọ́dọ̀ yín tán. Wàhálà ń pààyàn. Kí ló dé? Mi ò bówó níbi tí mo kówó sí mọ́. Ṣé irúkọ bẹ́ẹ̀ ti máa ń ṣẹlẹ̀ nínú ilé yìí tẹ́lẹ̀ ni? Ẹ wo kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ má bàa mi sọ báyẹn. Ìgbà tí wọn ò jí owó tí yín gbé ni ò jẹ́ kẹ́ mọ̀. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú ilé yìí. Ẹ̀jẹ̀ ti check round gbogbo nílé. Bí ẹ lè misplace ẹ̀ síbí kan kẹ́ máa mú. Ṣé mi ò mọ bí tí mo kówó mi sílẹ̀ ní kí n máa check round káàkiri inú ilé yìí sìn? Mi ò mọ nǹkan tí mo sọ ni mo ní mo kó nǹkan mi sí sitting room. Ẹni mo misplace ẹ̀. Màá tẹ̀ ní láti kọ̀ọ̀kan mi. Wọ́n fẹ́ ṣe é sí ìbọ̀gọ́ ṣe. Mo lọ́jọ́ bá àwọn nílé ni o. Wọ́n tún ti ṣe bá ṣe máa ṣe fún mi o. Wọ́n ti gbé mi lówó. Owó tó fún mi pé kí n fi lọ sí mákẹ́tì náà ni. Kí n take it easy. Kò sí wàhálà. Ẹ̀dẹ̀ wo bí tẹ́ kó sí dáadáa. Gbé sínú bóyá owó sílẹ̀ bí gbé síbẹ̀ ni. Mo ní mo kó nǹkan sí sitting room ẹni mi ìwé bí tí mo kó sí dáadáa. Èmi ni ẹni sùúrù. Ẹ ṣe é. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó ń gbọ́sẹ̀ bẹ́lẹ́bẹ́lẹ́ kí ló ṣẹlẹ̀? Arábìnrin iná ni wọ́n gbé òun. Wọ́n jí lówó. Ẹ wo bí. Ṣàfẹ́sọ́ nílé yìí lẹ́ ẹ̀fẹ́sọ́ lé mi dìlé àní nínú. Kí ló dé tí gbogbo yín wọn kí dá ń ṣe yẹn mọ́ yẹn wà báyìí? Ẹ wo bí o. Òní tẹ́tẹ́ fi jù ìsọ̀fin. Ọ̀la tẹ́tẹ́ jù ìsọ̀fin. Ṣé tẹ́tẹ́ nìkan ló wà lọ́fin ni? Ẹ wá ẹ̀ lè bà lè jẹ́ o. Ṣé last time náà èmi náà sọ pé wọ́n gbé fún mi. Wọ́n tó yọ chájà pẹ̀lú ẹ̀. Ẹ ṣe kankan náà. Sọ fún mi. Ó sọ rárá o. Ó sọ kankan. Mi sọ fún yín. Kí ló rò tó fi sọ pé o sọ fún. Ó sọ kankan fún mi. Ó bá ẹ̀jẹ̀ dákun ẹ ní sùúrù kí ló ṣe yín? Ẹ̀jẹ̀ wá ranjú free. Ẹ fẹ́ yàfi kí ló ṣẹlẹ̀? Ẹ tọ́jú owó ẹ̀gbọ́n parí ẹ má para yẹn má fura yín láì blood pressure. Ẹ ṣáà take care yìí sí. Má wọ̀ rí i. Àṣẹ láńlọ́ọ̀dù mo bọ́ra máa wòran kí kò bá jẹ́. Wọ́n láti ti fẹ́ pọ̀ ju tẹni tó lówó lọ. Ní sùúrù. Wọ́n ní àwọn àgbẹ̀ wà lọ́jà àgbẹ̀rí ọmọ tuntun owó o. Wọ́n pé eré rẹ̀ ti fẹ́ wọ́ báyìí. Owó rẹ̀ ni wọ́n jí. Kò sẹ́ni tó máa jí owó tó máa jí owó rẹ̀ tí ló máa dùn náà. Ọlọ́run máa bá wọn sẹ́ẹ̀tì orí wọn sí. Wò ó, sọ́mọ tó ṣẹlẹ̀. Gbogbo wọn ti jáde. Tí wọ́n jáde ilé lálẹ́. Mítìn wà. Mítìn tẹ̀ gbọ́dọ̀ wá. Ó wà ó ṣe kókó. Kọ́sọ̀ wo eléyìí ó gbọ́dọ̀ ní láti jáde. Àwọn máa jáde mọ́ bọ̀ ni. Ọlọ́run máa ṣe ní ìlú ọlọ́run. Ẹgbẹ́ mi ìṣòlè. Ẹ̀dá kan wàhálà yín dẹ̀ wá pọ̀ ju tẹ̀ tó lówó lọ ẹ̀dẹ̀ wá. Owó eléyìí jẹ́ ẹ̀. Farabalẹ̀. Máa gba owó mi. Àṣẹ láńlọ́ọ̀dù. Wọ́n bọ́ra mi lọ́rọ̀ jẹ́ kí nǹkan bàjẹ́. Kí gbogbo ìjòkó. Bada. Ṣé rí ẹ̀ pé bọ́ síwájú ìjà kí ló ń ṣẹlẹ̀ ìmí ẹ̀? Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Lórí kí ni? Bọ́ síwájú ẹ̀rọ lọ́nà ojú òkú lẹ́yìn. Ẹ wò kẹ́ni ẹ̀kan mẹ́ta mú mi iwájú yàrá mi mo wà. Yàrá bó.
ṣé lẹ́tọ̀ sanwó fún lẹ́tọ̀ jẹ mi lówó bọ́ síwájú wájú kan bí. ìgbà yẹn sì máa mọ ẹsẹ̀ mọ́ lójú gbogbo èyí. kò ṣe yí tó ṣe ẹ̀gbọ́n wèrè. ṣé ọdún kààbọ̀ náà lè sì wá kà fún tó bá. àtẹrù ta ló ní. Ọlọ́run ló ní. ẹ máa gbọ́ wèrè. àkówó pé ló ní. wèrè ní àyè tó máa fi kọrin wèrè ọdún kan àtàbọ̀ ẹ ṣe ṣan oníràrùn mo kí gbogbo lè jàre ẹ rọra ṣẹ́ẹ̀rí nǹkan tó wà very important mo pè é fún mo fẹ́ díkà listing dáadáa kẹ́ gbọ́ mi o torí ẹ ti fẹ́ sọnù lé ìdílé àníní ẹ ti fẹ́ sọnù lé ìdílé alọ́kọ ló ń kígbe bàbá sì káwọn ọmọ wọn dò nílé ẹnì kan ní balẹ̀ ìjẹ́ o torí owó ni mo fi kọ́ lé bàǹtàbàǹtà yìí o mi ì dẹ̀ gbàdúrà kó bàjẹ́ ẹni tó bá ti wá mọ̀ pé ó náà ń tọrọ ọrú eléyìí tí yóò gbàdúrà kí tiẹ̀ wọn bàjẹ́ ẹnì kankan kọ́ máa gbìyànjú àti bà tèmi jẹ́ o kí lóbìnrin ṣe fún yín tẹ́lẹ̀ pẹ́ ń jà lólè tẹ́ fi ń gbowó rẹ̀. kò yé mi rárá. àbá kúwú pé kí ló rí. kí ló dé tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí ọjọ́ ní tí wọ́n gbé fóònù abẹ́ àti chájà sọ kankan parẹ̀ náà ọwọ́ lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sìn ẹ̀ ń jà ẹ̀ ń ṣe fọ́tafọ́tà ẹ̀ ń jà lórí ọ̀rọ̀ rẹ̀. á dára fún ẹ ìyẹn ni pé wọ́n ti ẹ̀ mọ̀ pé wọ́n gbé fóònù mi ṣé bẹ́ẹ̀ aláìmọ̀ pé wọ́n gbé fóònù mi ẹni mi sọ fún yín pé wọ́n jí fóònù mi wọ́n gbé chájà padà. tó gbọ́ pọ́n jí fóònù yìí. ó sọ fún mi. mi sọ fún yín ẹlẹ́yìn ṣe mọ̀ sí i yín náà kọ́lẹ́ ni yìí jẹ́rìí sí. tí wọ́n sọ bẹ́ẹ̀ èmi ò gbọ́ nǹkan kan. ẹgbẹ́ mi ráyè olóńkùn mi ò mọ kẹ̀kẹ́ ká mọ ìjọba bí. mo fẹ́ sun ìtọ́ bá fẹ́ sọ ẹja sọ kíákíá lẹ́yìn eléyìí tí ń wọ́wọ́ yìí gbogbo àwa tó kù kò sẹ́ni tó mọ́nu wa o. ayé mi ò ní bàjẹ́ ọ̀rọ̀ ọlọ́mọ yìí sọ àkọ́kọ́ tẹ̀ tẹ́ mọ̀ pé ìjòkó tí mo bá yín jòkó sí àyè sẹ́mi pé ìfilẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ ra mi la ṣé irú mi ló yẹ kí n bá yín dorú ìjókòó yìí ẹ wá ń fi náà dáadáa ẹ fi rẹ́ lu wa rẹ̀ la tó tẹ ìwọ yìí bàbá ojú rẹ̀ jojú olè. sẹ́ni kìíní dẹ́nfi tó bá bá mi fún yín láì jí ni o. èmi tó bá bọ̀ kí ló ṣe. èmi náà ń lé gbogbo tẹ kó kalẹ̀ kò jẹ́ èmi wá. màá gbé ẹ connect. ọ̀fẹ́ kú sá ó dàbí pé ọ̀fẹ́ kú. èmi. ẹ wọ ẹ stop gbogbo yẹn ẹ stop yẹn. gẹ́gẹ́ bọ́ màá ṣe sọ sẹ́rí ẹni tí ń wá owó nìkan lọ́mọ sórí gbogbo ẹ̀yin tó kù bẹ́ẹ̀ ti wú omi kan gbà tẹ́ ń wú omi olè gbogbo yín olè. ìyẹn ni ká má sọ ọmọ láyé yìí tí ẹ bá ń gbé gbogbo yẹn lólè nínú lẹ́yìn bàbá ẹni sùúrù o èmi ò kí ń sọlé o àwọn tó bí mímọ́ o. nǹkan kan náà gbogbo yín ẹ wo Atakoro kí ni solution sọ̀rọ̀ yìí. ẹgbẹ́ bá fẹ́ solution ní èmi náà ti solution fún yín mo ṣe tẹ́ láti wá owó ìjáde bẹ́ẹ̀ bá fẹ́ ká wà. sẹ́yìn tó bá jẹ́ ti solution ni solution bẹ lọ́dọ̀ olú àwa yìí. yọ wà ní dandan ó ṣe gbọ́dọ̀ wà. sẹ́yìn ìgbà tí ó bá di wòye ọ̀la ní ọ̀la báyìí wọ́n tú àṣírí olúwa rẹ̀ wọ́n tú àṣírí ẹni tó já olè. bàbá Atakoro nǹkan tí mo fẹ́ gẹ́gẹ́ nìyẹn kí àṣírí onítọ̀hún yẹn tú ni. yóò tú ni. o tún bí ọba tú. ṣé kò lè ṣẹlẹ̀ nísinsìnyí ni. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ lògùn yá tó ọwọ́ ẹnu ẹ̀ yọ ṣẹlẹ̀ nísinsìnyí tó ẹ kó wí kò wí oníyọ yá nísinsìnyí ọdọ̀la bàbá ẹ fẹ́ mi dọ̀la tó bá di lọ́la ó tú àṣírí olúwa rẹ̀. anyways anything tẹ bá need ẹ jẹ́ kí n mọ̀ so màá lè wá rí yín ká sọ̀tì àwa rí yín. ṣebí yẹn rẹ ọ̀rọ̀ ló ń sọ yìí ọ̀rọ̀ wo ní sọ òun ò ṣe gbọ́. owó ògo sípò tí a máa ń bẹ̀rẹ̀ owó ni. sámú ẹ fi sámú kún ń gba owó gidi. ń gbé bẹ̀rẹ̀ owó nígbà táwa sọ̀rọ̀ lọ sọmọ wọn náà sọ pé ń bọ̀ wà rí kí ló fẹ́ rí fún. ẹ wo ẹni sùúrù Fẹ́mi ara yín jàre wàhálà yẹn. kò wá ní ẹ̀bá o. kí ni kò wọ́n mi sá ti jáde kí ni kò wá ní ẹ̀. Atakoro fẹ́ owó rẹ̀ ní kò ní ẹ̀wọ̀n náà sọ. ọjọ́ Bada ọba jẹ́ o dáàbò ẹ̀kọ́ ọba jẹ́ èyí yọ tọ́jọ́ gbà fún ni ọ̀rọ̀ burúkú wo lọ fẹ́ sọ tó lè sọ nínú ọgbà tó wá ní mọ̀ dàgbára mi láàmú bọ̀ wá hàn yìí. ẹ àgbà ẹ lákàn náà àgbódàlé ẹ pẹ̀lẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ẹ̀yin àgbà náà lè máa ń pòwe ẹni pé ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ orí ìdú ẹnìkan ìjókòó sọ ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ èmi àti yín ni. igbó bá sì lé àlewù kò rí irú ọ̀rọ̀ wo lọ wá fẹ́ sọ gbóǹkọ mẹ́tẹ̀ pé tí mò ń rò lọ́kàn mi ni o. kí lẹ̀ ń rò. ṣé ti pé ọ̀rọ̀ owó ta ni wọ́n gbénu lé nínú pè mí sí. ẹgbà oṣù bàrí. kí ni. ẹgbà awo ni yín lóòótọ́ mo sì gbà páwo ní ọ̀rọ̀ owó náà ló jẹ́ ń pè é. bí kí ló ṣẹlẹ̀. èmi ni ẹni náà. Bada gbọ́ ọ̀rọ̀ rẹ ò yé mi o torí sọ ojú abẹ́kò ìwọ ni kí ni. ẹni náà. tó ṣe kí ni. ẹ̀mí mo gbó orí ń pè. mo dáná ẹ gbà mí ìmúmọ̀ ní ká o
tí ò já gbóòórùn àṣebí Bada àsólè ni ọ́ ọba mú ọṣẹ òfin yí gbogbo àwa tó kù nínú ọgbà orí pọ́lẹ̀ ni wọ́n rí pé ọmọ burúkú nìwọ̀ tó sojú wòkòwòkò yìí. ṣẹ́rí nítorí náà ló jẹ́ wá bá yín fún ara mi nísìnyí pé kẹ́ ẹ bá mi pa owó dàkẹ́ tún àwọn òṣèké má bàa jẹ́ kí àṣírí mi ó tú. gbẹgbẹ àbí kí n fi bàtà fọ́ ní etí ni kémi ó bò ọ́ láṣìírí orí pé wèrè ni wọ́n mọ̀ yìí kí ọjà lè kí n wá bò ọ́ láṣìírí Bada àṣírí ìlú ò lè bò. àṣírí yóò tú lọ́la èmi mọ sọ bẹ́ẹ̀. àṣírí mi yóò tú dandan ni. ó lè. àbúrájọ ọmọ gbọ́ èèyàn ọmọ gbọ́ olùmúlọ̀tún olùmúlọ̀tún lọ́sì. Kékeré. tó bá ṣe kí ni owó o làwọn mi ní bàtà ń gé lójú bẹ̀. yíyá. Kékeré. èyí yóò pé kí ló fi kàn mí. Bada. Bolo ti gele iro kai awo ite bolo ti gele yìí. Awurumọlẹ̀ ló fi hàn mí. Bada tí ìwọ náà ti nú onírúmọlẹ̀ tó ń lò ní. Bínú mọlẹ̀ mi bá gorí àjà báyìí ojú wọn kálé mọ́ kókó yìí. Mo dáná mo ti wá sébò láwọn ti wá lu o. Sẹ́ẹ̀dì bó ṣe wá wà wọ́n èmi ò fẹ́ káwọn arúmọlẹ̀ mọ́mọ́ ẹnì kankan. Mo ti ṣètò àwọn tí irúmọlẹ̀ ó mú kan. Sẹ́gẹ́ ni fóònù. Sẹ́gẹ́ ọmọ òun yìí sọ̀rọ̀ jáwé lómi ọmọ òun yìí sọ̀rọ̀ Sẹ́gẹ́ ọ̀lápọ̀n. Ṣé mi ti máa ń sọ̀rọ̀ wá ní kí fámú? Bẹ́ẹ̀ bá ti ń fi àwọn ìyá yín bá ti ń fi mí hàn lọ́la kó lè rèé àwọn ìyá tèmi náà lórí fóònù wọ́n fẹ̀yìn náà pé tọ̀ ẹ̀yin lẹ́ ń ṣe kíní fún ìyàwó àbálá lọ. Àwọn Bada. Kí ni sẹ́ẹ̀sì àbẹ́ ṣe? Pé Sẹ́gẹ́ ni kí ifá mú. Sẹ́ẹ̀sì ẹjọ́ mú mi gbà wọ́n èmi ni ẹjọ́ mú gbà wọ́n. Sẹ́gẹ́. Ìṣẹ̀dá rẹ̀ mọ̀ gbàgbọ́ pé Sẹ́gẹ́. Ifá ò mú ọ. Ifá ò mú ọ Sẹ́gẹ́. Mo kí gbogbo lé o. Ṣé rí òní gangan? Ká máa fi ojú àṣebí hàn. Òní gangan lẹ́ni tó gbówó arábìnrin yìí. Òní gangan lẹ́lẹ́dọ̀ àwòtún náà sílẹ̀ ẹ̀rú náà. Ẹ wo bí Atakoro offer to you. Ẹ wo bí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú àfitọ́ ọmọ jẹ o. Ẹni tó gbé owó yìí kó tó di pé mi ọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ tèmi àyè wà láti sọ̀rọ̀ o. Toró mi ti ń bẹ lọ́wọ́ mi yí omi àwọn ẹlẹ́yẹ ni o. Bẹ́yẹn bá mú bọ́ bá dénú ẹ̀ ẹ̀jẹ̀ ní ìpọ̀. Èwo gan lè wo èwo l'Atakoro ẹkùn wọ́n ní ẹ̀kiri ayé. Àlẹ́ sọ́ni tó gbó káríbi tá a fẹ́ lọ káríbi lọ èwo lẹ́ẹ̀dẹ̀ kiri ayé. Ẹjọ́ kí ló dé tí wàhálà tí máa fi ń pọ̀ every time kí ló dé? Wàhálà mi ò ṣe ní pọ̀ mo ní bílíọ̀nù. Ẹ̀yin jẹ̀bi. Ẹ ní sùúrù fúnra yín ẹ ti láìkì wàhálà jù. Kò sí yọ̀nù. Wo filẹ̀ fọkànrẹ́ báyìí. Ògbó lè tí máa ń ṣe nù wọ́n sàtọ̀wò náà. Òtóróróróró omi ayé. Gbẹ̀dùgbẹ̀dù omi òsàwùjẹ. Adé àfún òsálà ọ̀sẹ̀ rẹ̀ mọ̀dù. Èyí tó fún omi tiẹ̀ lẹ̀ tí ó lọ pọn mi ẹlẹ́yẹ. Omi ẹ̀yìn ìyá mi òṣòro ǹgàlè yìí o. Ẹ wo bí bẹ́yẹn bá mu mi yìí torótoró ní ọmọ pọ̀ ẹ̀jẹ̀ ní ọmọ pọ̀ o. Torótoró lọ kárì torótoró là kékeré tiẹ̀ gbogbo ẹni tó bá mu níbi omi yìí tó bá ṣe kóhùn lọ́ bá jalè yìí ẹ̀jẹ̀ ní kọ́ máa pọ̀ olóònú ní kọ́ máa bá jà bẹ́ẹ̀ ni kó rí ọ̀ya tàbí ọkọ̀ mu nù. Irú béèrè wo ni àdìyó? Ṣé ọwọ́ yín náà ni ẹ ti ṣe òtóróró awọ ayé àbí kílẹ̀ pé kẹ́sì gbégé káwọn olúmọ̀lẹ́ ó tẹ̀lé yín ló. Ṣé ìtọ́ ìtọ́ ni pé kéènì ó mu mi yìí òun kò lè lọ ní àbí. Ìyẹn kò lè lọ yín o ó lè gbogbo wa ni o. Bàbá ẹ mú mi náà. Olùsí yóò wù kò sí ọ̀nù ẹ̀yìn mọ́. Bọ́lọ̀ ṣe rí. Ìyá tó ń bọ̀ wá kò sí ní tó ṣe ní. Ta ló tún kàn? Ẹ̀yà ẹ̀tọ́ bá tán. Bàbá. Ẹ mú mi bàbá. Ẹ sáà máa ń ṣèké ní ìdílé o. Ẹ̀mú náà ti tó. Ojú yín ò fi inú ọ̀mọ arun yín. Omi ayé ó tutù. Ó tutù sẹ́mu tí. Ta ló kù? Ẹgbẹ́ láti bẹ̀rẹ̀. Ọ̀yà padà ìwọ ló mú. Ìwọ múra kankan ọ̀ pariwo kéde ọkọ mọ mi lẹ́ka bíbẹ̀ kọ́. Ó fọlẹ́ lọ mí. Ìwọ tiẹ̀ ló dé yìí. Ọ̀yà ń gba omi kọ́ mọ mi. Mi ò bá rúmọ̀lẹ́ tán ẹ̀mí. Bada wá mú mi. Ṣé wọ́n ló gbé wo ni? Bada mú mi yìí ni mú mi jàre. Imú mi. Kankan sí ọ. Ojú rí ọmọ kò yìí. Sọ gbádùn ó tó mo lẹ́ẹ̀kan sí torí rẹ̀ la fi pẹ̀lú ẹni. Èyí tó lówó rè. Ẹ̀dá wá sápá báyìí.
Kéde. Ẹ dákun ẹ ṣe mí jẹ́jẹ́. Wọ́n ní òtítọ́ kì í ṣe ní lọ́rin àjò kéèyàn pàdánù rẹ̀. Kí ló rí? Èmi ni mo gbówó yẹn. Wọ́n ló ṣe ṣe kẹ́. Ṣé dùn Ajẹ́bí náà ẹ̀wọ́n ló ṣe kí ni. Ẹ dákun jẹ́ bèrè pẹ́sẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Ìwọ ló gbówó yìí lóòótọ́. Wo bí èyí ìṣọ́ kankan máa ń pa tó nǹkan jẹun lóṣù ẹ̀fà. Sanwó tèmi náà fún ọ tó lù ẹ̀. Bàbá ẹ dúró ẹ jẹ́ ìyá ká pa wọ́n náà ká tó sanwó yín. Òun náà wà san tán bá dán. Ẹ ṣú ọ̀pẹ ilẹ̀ mú wọ́n yìí. Kò sóhun ló mú ló sọ fẹ́. Kò sóhun ló mú. Abala sún ni, a sún. Ẹ wá ní sùúrù jàre, ṣé tẹ bá ti wá sún sí ilé o? Ẹ̀yin náà mọ̀ Ọlọ́run ti ẹ̀ ṣẹlẹ̀ lónìí ni. Ṣé ìyá mẹ́rẹ̀? Kí ló dé? Sanwó mi náà kó tó pa ọ́. Wọ́n ti ṣe owó mi. Àfọ̀ gbogbo ní sẹ́gẹ̀ lọ para gbé. Sẹ́gẹ̀ ló gbé o. Wọ́n tiẹ̀ tí sẹ́ni tí sẹ́gẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kàbòrò. Pẹ̀lú bó jẹ́ ṣe tàbí ojú ọmọ pọ̀ tí yẹn tí yẹn lè bí pé wà pàlàpàlà yẹn wà lọ́wọ́ ẹ̀. Ojú sẹ́gẹ̀ kan tutù ní òwò, kò fojú jẹ ẹkùn ní ẹkùn gẹ́gẹ́ ní sẹ́gẹ̀. Àfàìmọ̀ fún mi tí mò ń sọ fún ẹ lọ́jọ́ sí tó gbé pẹ̀lú chájà, sẹ́gẹ̀ ló máa ṣe náà. Èmi náà suspect enjoy ẹ̀ náà. Mi ti ẹ̀rú sí rárá, àmọ́ gbà tó yẹ pé wọ́n kàn bí lọ́rọ̀ ilé yóò kàn kàbòrò. But babaláwo tó wà lẹ́yìn ẹ̀wọ̀n lọ pé òun ló kàn sàkárẹ̀ kó fẹ́ fi kàn kó tó fi sáré kàbòrò báyìí. Ọ̀rọ̀ sàkárà kọ́ lélẹ̀ o, ṣé bẹ́ẹ̀ mi wà ń bẹ̀, wọ́n ṣe sàkárà mi, òun ló gbé ní náà. Pàdé mi yóò ti trust wọn láyé tá a wà yìí. Ọ̀rọ̀ ayé ṣe ń lọ nìyẹn o. Àpapọ̀ níbi tí Adémọ̀lá yẹn tó gbọ́ nígbà tí wọ́n wọlé ní change náà nínú ọ̀rọ̀. Àlàyé ṣé kò yẹ kẹ́ ti mélé ìkún bẹ́ẹ̀? Àbí mi ni a máa ń ṣe létà jọ. Ẹ ṣe létà. Ọ̀rọ̀ mi wọ́n dọ̀rọ̀ adi tí oníkòkò tán béèrè lọ́wọ́ rẹ̀ pé lóun kòkò ó lára ọmọ líle wọ́n ní baálé rẹ̀ ń kọ́ ó ní kò gbẹgbẹ̀dógún. Ọmọ ohun ìdójútì lélẹ́yìí ìdójútì gbà ní torí kò yé mi bí mo ṣe sọ pé mi ni mo gbówó. Mi ò mọ̀. Kí ni bẹ̀rẹ̀ yìí? Bada sórí rẹ̀ ò burú. Kò burú. Dákun nǹkan tí ń dùn mí lọ́kàn tó ń bà mí ní ọkàn jẹ́ ó dẹ̀ ń fi mí sí yẹ̀yẹ́. Ẹ mọ̀ wò yí ọ̀rọ̀ tó yẹ kémi ó gbàlùkè gbàjó sí. Kó gbàlù kó jó. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ ọmọdé tó ra ajá ni. Tó ní kí ló kọ ajá rẹ̀ tó ní kí tàgbà mọ̀sẹ̀. Ẹ mọ̀ pé àgbà gan fúnra rẹ̀ ní ọ̀pá ajá. Dákun kí ló fẹ́ gbà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. Ẹ mọ̀ pé mi ni èmi gangan mo wà ní ọ̀rọ̀. Bada ó rí pé ó sí èèyàn gbọ́dọ̀ wá ń di ọ̀rọ̀ yìí. Sẹ́bì ni wá ni ṣebí eégún látọ́ lòun ò rí gọ̀ǹtọ̀ ni gọ̀ǹtọ̀ náà lòun ò rí. Nígbà tí n sọ fún yín pé kẹ́ ẹ fi nífẹ̀ẹ́ mi lẹ̀ tẹ́lẹ̀ ní gbọ́ mo wá fẹ́ jó yé yín báyìí pé tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ mi lẹ̀ fún mi woro sí woro every corner ní ti máa mú un sí yín la. Wá jẹ́ kí n sọ fún ọ ó kú ló kú mi lè fi nífẹ̀ẹ́ mi kalẹ̀ fún ọ mi ní fi kalẹ̀ fún ọ ó yà kú ni wà kú ìwé yẹn kéèyàn yìí. Tẹ́ bá béèrè pé kí lè tẹ́ rí késekése ni ẹ pé kàsàkàsà tó wá jẹ́ bàbá késekése ń bọ̀ lọ́nà. Ẹyin ọ̀dà kò sí wọ́lá èmi náà jẹ́ kó yí ẹ pé odò tó bá gbé gíní gùn kò ní fi ara rí lọ. Ẹ dákun èyí ṣe pé mo fẹ́ kúnlẹ̀ gbómi o èmi ni mo kówó náà. Mo dára tẹ̀lé àwọn ẹ̀kọ́. wo jẹ́ kí n sọ fún ẹ tí lọ sára ọ̀nà àwọn tó bí ẹ tó ń ṣe mí. Mo dára lórí ìbú lọmọ bá dà yìí mi ò rí mẹ́wàá mo sì tún rí mọ́kànlá. Ọ̀rọ̀ kan ni mo wá rí fún un. Ẹ̀yin ni mo wá rí o. Ẹ̀yin àgbà náà lè máa ń pa lórí pé ohun tó bá rú ni lójú à ń tọ àwọn àgbà lóyún. Bàbá Atakoro, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn mo sì fi àwọn irun mọ̀lẹ̀ tẹ́ ń sìn mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run ṣé ó dá yín lójú pé èmi ni mo gbé owó yẹn?
Ṣẹ̀gẹ́ ibo ló tún wá darí sí yìí bí ti pé ọ̀rọ̀ yìí ti kú ó ti rùn àti gbàgbé ẹ̀ ni àmọ́ sórí ọ̀rọ̀ tó béèrè yìí ẹjọ́ kan ṣèmí náà bákanbákan ṣùgbọ́n mo fẹ́ tọrọ kinní kan lọ́wọ́ rẹ̀ ṣé bí n bá tú àṣírí ọ̀rọ̀ yìí fún ọ sọ́forí jìn mi. ìwọ lè dárí yìí mú ọ̀rọ̀ tí mo bí ìbéèrè mi mo bí ìwọ lè dárí yìí mi. àfikọ́ ṣàdéhùn fún mi kó forí jìn mi sódì kan bá ṣàdéhùn fún mi kó forí jìn mi gbogbo bọ́lọ̀ náà sì jẹ́ ọ̀sàtẹ̀ fún báyìí. ọ̀dà máa ṣàforí yìí mú ọ forí jìn mi. máa forí yìí. Ṣẹ̀gẹ́ ọmọ dáadáa ní ọ̀ lágbára ọlọ́wọ́ ló sì rà forí jìn lọ́dọ̀ ọba dárí jìn sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń ó ní bó ṣe jẹ́ o ó sì níbi pàtàkì tó jí ó rí bẹ́ẹ̀. gbèrè fún gbàdúró gbèrè fún gbàdúkọ gbèrè fún faṣọ ọdún gbálẹ̀ gbèrègbèrè adé àfọ olúbikin ọ̀sán ìbíkin olúbikin lọ́kọ́ jáwé ọ̀sán ìbíkin lọ́kọ́ wàgbò ewé tí mo já lónìí ọ̀dà sẹ̀ égbò tí mo fò ní wà ó dègún olúgbòǹgbọ́ ajagbòǹgbọ́ bókùbákú láyà kàlágbòdì ọ̀run mọ́ni tẹ̀fún ní bẹ́ẹ̀ fún tó sùn ní bọ́sùn ọ̀rọ̀ lórí kò lọ́sì mọ́ bàdàn láàgbò ògiri òkò alágbóró bá àrídá ẹ̀bọ̀lá burúkú ti jẹ́ látọ̀ ọ̀pá ọ̀bẹ̀lẹ́kù sunkún kẹ́bù ọ̀bẹ̀lẹ́kù bẹ̀lẹ́kù bá sunkún lárún yà sí mọ́ sùn fún òbóníbi sunmí kẹ́bù òbóníbi bóníbi bá sunmí lárún yà sí mọ́ sùn jẹ láàgbò ògiri òkò ìwọ ni mo wá bẹ̀ lọ́wọ́ o Ṣẹ̀gẹ́ ni o oní kí ló lè ṣe oní kò sára tó lè fi ń dá tọ́sí mọ̀ pé àwọn adánù inú lógìn ní ṣe tí bí ọ̀run alákejì lórí ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi kúlẹ̀ lórí o lájú ògiri òkò. wọ́n gbéra báyìí kọ́ ọmọdé bá ń kó sí Ṣẹ̀gẹ́ nínú fúnra rẹ̀ bàbá ti wà láwùjọ fún rẹ̀ ní kọ́ ọmọ kàkópò òun gbé owó bẹ́ẹ̀ ni kò rí o torí pé kí ni ikú oníkú lajá kù àrùn alárùn lólógìn ní ṣe lóde ọ̀run lórí ọ̀rọ̀ lọ́rọ̀ lóbi kúlẹ̀ lérí Ṣẹ̀gẹ́ lọ́la yìí bàbá ti wà láwùjọ fúnra rẹ̀ ní kọ́ ọmọ kàbòròbòrò kó pé wọ́n ló gbé owó náà bẹ́ẹ̀ ni kò rí o ọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ mọ́ sẹ́bẹ̀ torí sẹ́kọ̀ lọ́gà dídí mú. apẹ́lẹ́gbẹ́ kì í sẹ́nu lẹ́ẹ̀mejì ọjọ́ tẹ́tù bá fojú kan náà ọjọ́ náà nígbà òní ni kọ́sẹ̀ kò gbọ́dọ̀ dọ́là Ṣẹ̀gẹ́ èṣù láàlú sí ọ́ ní o kò rí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀ ọdẹ àṣẹ. Ṣẹ̀gẹ́ ìṣẹ̀dá rẹ ló gbàbọ̀ ni o èmi kọ́ o ìṣẹ̀dá rẹ ló gbàbọ̀ ni bẹ́ẹ̀ ni o ṣe láàbí òbí òkú ẹsẹ̀ olúgbẹ́ o. bàbá tó kú ẹ̀ sí yẹn dáadáa ẹ̀yìn ṣe yẹn dáadáa àgbàlagbà tí ń ṣe lágbàlagbà ṣé èmi ẹwà ọmọ tuntun pé èmi ni wúkà báyìí tọ́ sí èmi ni kí àṣà àṣì ọ tọ́ sí àgbàlagbà tí ń ṣe lágbàlagbà bàbá tó kú ṣé ó yẹ kẹ́ ṣé èmi ló yẹ kí wúkà báyìí tọ́ sí. Torí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí mo ti tọ́ bá bínú lóòótọ́ ó tó bẹ́ẹ̀ ó sì jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n mo ti bẹ́ ó sì ti lọ́ forí jì mí ọ̀rọ̀ ọ̀sà nídìí tó àtàkì lórí orí bẹ́ẹ̀ wọ́n láti rí lọ́wọ́ ẹ̀ ní. ìgbà tí àṣírí yẹn tú sọ́wọ́ Bada lè fi wá rò pé èmi ló yẹ kí àṣàṣì ọ̀rẹ́. ọ̀gbọ́dọ̀ tí a wá kàkójú ó ti àwọn ọ̀gbẹ̀rì ní òforí kò. wọ́n bí wọ́n ti ọmọ òun lágbára náà bàbá Atakoro ẹ̀ ṣe yẹn bí ẹni aburú sì ní lágbára náà ojú ó ti ẹ̀yìn náà padà ní ẹ̀yìn àgbàlagbà kúkú àdàràdà yìí. ìbọn wà ní pẹ̀lú ẹ̀yàn àforíjì tó tọgbọ́ ti fún mi àbẹ́rẹ̀ wọn ọmọkùnrin tèmi wọn lọ sàdéhùn nísìn. àríkò ìwọ tó ti sàdéhùn bọ́ foríjì yẹn o tó wá kí ìbínú mọ́lẹ̀ o bínú lọ ìwọ lọ́mọ mọ lọ bọ́ bá lọ kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ìbá yìí pé kò yí ọ àkọ́ bá sùn àmúkàbóde ọ̀sà ìmọ̀ pé ó ṣeéṣe kọ́ gbọ́rùn kù mẹ́ fún rẹ. wo bó ṣe múnú mi dùn inú ẹ̀ dùn kalẹ̀ ibi tó ti rùn rówó tó fi ń sanwó fún mi lásìkò ọ̀nà ò ní dímọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ọmọ náà mi dùn gan o ó dùn mí inú gan ìrì àwọ̀ ẹ̀rí èyí ẹ̀ bá yẹn kí ló dé ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ kò dáa rárá kí ló dé kí ni ìyàwó ẹ̀ ṣe fún oṣù kan oṣù méjì wàá lọ fẹ́ ó ṣọ́ọ̀ṣì ẹ̀ ni. Bàbá, ṣe lè làwọn pẹ́lú ọjà. Ẹ pè fún àgbáyé dání. Àṣẹ. Káàmù ni wà tẹ́lẹ̀. Kí ni wọ́n ń ṣe kìrìsìtẹ́nì yìí náà? Ṣé rìdíìmù ni wọ́n ní àbí Celestia? Ó wà ní kámpù láti yọ ìṣòhun ló jẹ́ kó payàwó rẹ̀ tí ní ojókòó wálé. Àmì kámpù ni wà bàbá. Àmì kámpù? Bẹ́ẹ̀ni bàbá. Sọ́jà ni ẹ? Bẹ́ẹ̀ni bàbá sọ́jà ni mí.
àmọ́ lọ́wọ́ báyìí mo lè ṣetán ní kámpù àjọ máa gbélé ní báyìí. Ó ti wá dá báyìí o olúwo ṣe ibi afẹ́ gbin obì sí obì ti lálẹ́ wù mbẹ́ o abọ́gbọ̀sẹ́ àwọn wèrè kan wà nínú ilé yìí tí wọ́n jẹ mí lówó tí wọ́n sanwó mo kàn fọlọ́pàá mú wọn kàn wọn ọlọ́pàá fún mi jẹun ni. wo ọkọ àti mi gbé báyìí ẹgbẹ̀rẹ̀ dáadáa ilé. wo ó ti dà báyìí sórí ọ̀kan nínú àwọn tó ń jẹ mí lówó nì sórí kíní burúkú tí wọ́n kàrí jẹ́ bí ẹlẹ́wọ̀n tán sẹ́ẹ̀ rìlíìsì yìí bó ṣe wà ìkàtà yìí ó jẹ mí lówó ọdún kan o. bàbá gbẹ́rẹ́ mọ̀ sí báyìí ń bọ̀. ẹ lákòóso ojú ọkọ àti mi gbọ́dọ̀ kẹ́ ti máa yé èdè mi náà ni mẹ́tí ẹ̀sùn mọ̀kọ́ mọ̀ dáadáa nínú. níbo èyí sọ owó ọdún kan mo jẹ ọdún kan àtàbọ̀ ni. sọ́gbọ́ báyìí sọ́gbọ́ lérí burúkú mo kọ́ lé kalẹ̀ kí n má fi jẹun sọ́gbọ́ wèrè ọdún kan àtàbọ̀ èmi tún ṣe calculation mo tún wrong calculation mi tún wrong àbí kò sí wàhálà o wo bí sọ́jà rẹ o. ṣé ìdínú bẹ̀rẹ̀ mú kù yìí bí àwọn ìmọ̀ká tó ń sa bọ́lá lọ́mọ Kaduna Kánò tẹ́lẹ̀ ń di òní ara wọn mẹ́lẹ́lẹ́. wọ́n náà jẹ́ kó mọ̀ náà jẹ́ kó mọ̀ pé sọ́jà ni ọ̀rẹ́ kó ti dára pa kan. id card sójà mi ni. sórí ti báyìí sórí bó ti sẹ̀sìn sórí báyìí. ẹgbẹ́ àlejò káyà lè dé. kámpù ni mo wà tẹ́lẹ̀ àmọ́ báyìí mo lè ṣetán ní kámpù àjọ máa gbélé ní báyìí. ẹni gbé. àjọ máa gbélé ní báyìí. àjọ máa gbélé ni. ẹ ká sà bàbá ẹ̀kọ́ àlejò. ẹgbẹ́ káyà lè dé. tó yà ni wọ́n. yorùbá yẹn rẹ̀ ti ta. wo adá fún un mo fẹ́ jáde. ok thank you. Kí ló ní fẹ́ pè mí nínú time báyìí? Ṣé àmọ́ kọ́kọ́ mi wà around mi? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ mi ara yín rárá. Tó bá bẹ̀rẹ̀ mi ara yín ni ẹni máa pè mí, ẹni máa fẹ́ disturb mi. ọmọdé bẹ̀rẹ̀ mi ara wọn bí bàbá ti wọ̀ lẹ́wọ̀ àbẹ́yìn náà ló ti sàtìmí pé àwọn kan àtọ́jọ́ pé tí bàbá ti wọ̀ wọ́n lẹ́wọ̀ wọn lè ẹ̀rọ mi ara wọn jẹ́. Bada, báwo ló ṣe dé ẹ̀yìn mi gan? And then àwọn onífà wọ̀ ní ẹ̀wù tí wọn fi lè bẹ̀rẹ̀ mi ara wọn. Mo ń bá sísá mi sọ̀rọ̀ kí ló fà á tí pé ìfà wọ̀ àwọn kan lọ́rùn. bẹ́ẹ̀ ni mílíọ̀nù rí sísá yín ni bàbá kó pé tẹ̀ máa lọ. Bada, ó dà pé inú ẹ̀ ti dàrú. Tí o máa ń ṣe kó ti ya wèrè padà, o ní máa sọ fún mi pé mò ń pe bàbá kówó pé lórí kí ni tèmi àti bàbá kówó pé àwọn àánú kọ́ńpáàdì ìgbà ìmọ̀ àtúmọ̀ wá rí sí kó bàbá kówó pé mi ò mọ̀ pé o mọ̀ nǹkan tó ń ṣe mọ́ nǹkan tí ń ṣe ẹ́. mo rí pé ló ti ń bí yín ṣe rí ọwọ́ mi báyìí lẹ́yìn àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú kọ́ńpáàdì ọwọ́ mi lẹ́yìn. Hello, ṣé wàá tó gbọ́ mi ní nẹ́tíwọ̀kì kí ni hello o ti ń gbọ́ mi. lóde tó máa ń ṣe báyìí náà. a jọ sọ̀rọ̀ sí 11 after 12 láwa ìkí lóde tó ń ṣe báyìí. Mo ti pè bàbá yìí. àwọn waste time náà tètè máa bọ̀ wá wọ́n ní mo ń dòde. jẹ́ ká pàdé mi tá a ti máa àṣùṣù à. Ok, ẹ ṣáà máa lọ náà. jẹ́ ká pàdé sógbọ̀ má pẹ́ o. bẹ́ẹ̀ kí wá kí yín o. Bada. ẹgbẹ́ ilẹ̀. ṣó wà pa. báwo máa lè jẹ ara rẹ. báwo máa lè jẹ ara rẹ. ẹ ṣé o. mo ṣe é bá God bless you. mo ṣe é bá jà. easy. Ok, Ọlọ́run tiẹ̀ ṣe kó dàbọ̀. ilé náà tún pè ọ̀dà mi. Hello there. Rárá o, mi sì lọ, mo ṣe fẹ́ máa lọ ni. Báwo wá ní díẹ̀ ń bẹ̀yẹn? Ṣó wà okay? That's good. Alright, bye. Love you. bẹ́ẹ̀ kí wá kí yín o. Báwo lọ ẹ̀yà kàdà ní dàbọ̀.
ọ̀daràn èmi làwọn eléyìí ṣe tíátà o ẹ wá múra wọn ní ìkíní àti kejì àdàbà wọn wá gbọ́ gèdè wípé eléèmí bá dò gbọ́ eléèmí sì gbọ́ òun náà fi skóòpù sí ni wádà múdà ilé làgbó tí mi ń jókòó dèdí ẹnu ẹlẹ́wọ̀n bí bátìrì táyíká oríṣiríṣi. ọwọ́ mi báyìí ni mo máa bẹ̀rẹ̀ ẹ̀tún wò. báwo ni ilé ìṣiṣẹ́ ẹ ń bí mi àbí kí mi máa bí. ó ti pa mí sáyé. ìpa yìí mi ò máa yàn pa. èyí tí mo rí yóò dáa. mo dáná padà báwo ṣe nílò lọ́wọ́. àwọn olùmọ̀ rẹ̀ ọlọ́ọ̀lọ́ sí ọlọ́ọ̀lọ́ ní orí rẹ̀. ní Bada tó lọ́wọ́ kan kí ló jọ pa mí sílé má pa mí sílé. ní ti ẹni pa yín síbi kankan ìgbà yẹn pọ̀. tó bá lè pa mí tó bá ti pa mí dáàbò kí nìkan tó lérò pé mo lè ṣe fún ẹ. tẹ̀fí ní tíwáṣí mi rárá. lọ́wọ́ yìí ẹ̀mí mọ́mọ́ tí ràn mí sí ẹ̀wà báwọn. ẹ bá gbọ́ ọjọ́ bọ̀lọ̀ lọ́hùn ní ẹ mọ̀ pé sísá yín o sísá ọ̀nà owó pé. àṣekò sáà sí rí rárá. Bada. Kó máa rí nǹkan o. Bada. Dákun dúró ná. Ṣé kí ni nǹkan tó ń dààmú ọpọlọ rí rẹ? Ó fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣé èèyàn ló ṣe kó gbé ọmọ wá ilé àkọ́kú yẹn? Kí ni pàtàkì nǹkan tó wá mú mi ṣe mi báyìí? Jẹ́kẹ́rí ò pé o. Ókè. Ìwọ náà ti ń ṣe yahoo. Ó ti ń bùgà rẹ̀ ṣó ń sọ fún mi pé lóòótọ́ kọ́ lè léyìí. Tó kọ́ rẹ̀ àbí? Ṣé olódò wọn ti yahoo ni? Èmi tó rí mi kú. Kí ló rí? Ọ̀dà kí ni pàtàkì nǹkan tó wá mú mi ṣe ń bí? Lọ́dà fún yín. Ẹni ẹ fẹ́ lé mi kúrò nílé. Dandan nìyẹn. Wọ́n ń játáré rẹ̀. Ọ̀nà ọ̀lọ́tẹ̀ yìí. Ṣọ́pọ̀ máa fọlọ́pàá mú yín. Ẹ má máa wọ́n tún jù yín lẹ̀. Ṣọ́pọ̀ mo ti ní sọ́jà ńlẹ̀. Olúwa oró. Àlù ayé ẹ̀ bàjẹ́, àlù ayé ẹ̀ ta yányán. All the sand. Àlù ẹ̀ ta ọ̀lọ́bo. Wàá fi lémi lẹ̀, ó ti tó gẹ́, ó jẹ mi lówó ọdún kan, ó ń jẹ mi lówó ọdún kan àbọ̀, ó ti tó gẹ́ o, kò sì ti ń jọ mọ́. Wọ́n rò pé tí n bá wá kó kí lẹ́sìn fún. Ọlọ kí ni? Bada, sórí tọ́ sọ́jà àbàbọ̀ ẹ̀ tó bá yẹ 100 years lọ fẹ́ lò láyé, ó dá mi lójú iwájú Ọlọ́run 30 years ni wàá lò, torí wọ́n á lọ ayé ẹ̀ bàjẹ́, ó lọ kí ni? Ara mi sì bù máa sọ, sójà olú mi. Mo máa fẹ́ ṣe kinní kan, mo fẹ́ fi kinní kan yín. Ẹ wàá bá ń fojú àgbà wò pé láàrin mi àti yín o, ta ni sójú o, sí olú gangan nu yín. Tẹ́rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ sọ̀nùkún ni, ojúsùnkùn kò sí ní èèyàn fi wò. Má gbé nǹkankan wá, mi ò wo nǹkankan, mi ò wo nǹkankan, má gbé nǹkankan wá. Ọ̀rọ̀ sọ̀nùkún ni. Kí ni? Ojú sọ̀nùkún ló yẹ ká fi wò ó. Eléyìí, bó o lè ṣe ìṣèjọ parí kẹ̀mí báyìí? Ó fẹ́ jọ àtàrí yín náà. Bada wá èmi lélẹ́yìí. Bada. Ó dà pé ní ìjọ yẹn. Òru mú mi làbíyá. Bada ọmọ tó wá ń ṣẹlẹ̀. Sórí ó ti máa sì rí ayé báyìí. Má wà káyé sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. Sórí lérí ibi tá a rí gun tá a dé yìí. Junction tá a dé yìí. Mo gbà fún ẹ. Mọ́tò àṣírí ayé. Mọ́ kó mi jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ. Sọ́mọ tí ń ṣẹlẹ̀. Mo tún ṣẹlẹ̀. Wọ́n yọ̀ǹda máa gbélé mi lọ́fẹ̀ẹ́ for life. If mo tún ṣe will fáwọn ọmọ mi pé ẹ fi Bada lẹ́ o tí màá tún kú tán o ẹjọ́ máa gbé lọ. Wọ́n yọ̀ǹda. Jáde lè ti kìíní. Àmọ́ ti jáde lè sẹ́rí ọ̀rẹ́ lè ọlọ́ni ọkọ mi máa ṣe. Kí ló rí? Ẹ máa ṣe àdúrà fún mi kó lọ kọ́ mi máa ṣe. Ṣé kí n fi irun? Bó ṣe wà yìí ní fi hàn kọ àǹtí bí. Bala mọ Bada ní sùúrù. Àní sọ́jà olú sọ́jà olú èmi àìkán ẹ má dọ̀bálẹ̀ ẹ dìde. Mo fẹ́ kí sọ́jà kan lù kán lù mí àti yín. Àbí ta lẹ́yìn rò pé lù ẹ? Lérí èjì ni kí sọ́jà ò tún lù mí. As my age bí mo ṣe wà yìí. Bọ́wọ́ sọ́jà bá bá mi ikú ló kù. Kò sí nǹkan kan tó kù mọ́. Rárá ìfihàn kọ. Wà Bada. Bada wá. Bada má ṣe yẹn. Ti bọ́jẹ́. Kí ni mo wá sún mi débi ilé obìnrin náà sì ń ṣẹ́jú sí mi o ṣé mo ti bọ̀jẹ́ báyìí. Bada! Ó ní ó ń bọ̀ ọ̀rọ̀ láńgbé rí. Lórí ọ̀rọ̀ Bada, òun ni a kò ń ṣe. Kí mo ṣe?
ṣe rí bí Bada ṣe ń ṣe sí wa nínú ọgbà yìí kò tẹ́ wa lọ́rùn wọ́n sì ní ilé tí ń tòrò ọmọ àlebẹ̀ ni ti dàgbà o. ok èyí òun Bada òun lọ máa lẹ́nu lẹ́yìn. àfilẹ̀ àìkọ́ ìntàfẹ́kẹ́ sí fún wa bàbá kówó pé afẹ́kẹ́ bá wa lé Bada kúrò nílé yìí àbí kílẹ̀ rí sí bàbá yàrá Atakoro. láyéláyé rẹ mọ́tò fọ́rọ̀ Bada lọ ní. ọba jẹ́ o ṣe ọ̀ọ́kẹ́ ọ̀tẹ́ lè fi apá àgbà sípò àgbà rárá wèrè ni ẹ o dákun kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ Bada gbalé èmi náà gbalé ọwọ́ pé kí wọ́n lé Bada jáde lé ṣé Bada yóò Bada yọ mí lẹ́nu kọ̀ ọ̀dààmú mi àbí Bada ọ̀dààmú mi ni. abẹ́rẹ́ àgùnbí ṣé sábúrú yín sábúrú Bada sábúrú kankan fún mi o. bàbá kó gbére nítorí bá wù kó ṣe lé mi lé ẹ àbí ìyá ìkìlọ̀ ni mo wí. ẹ̀wọ̀n tí ìmáàtì àmọ̀ fún ọ̀rọ̀ dáadáa báyìí ni bọ̀dá Ṣẹ́gun pè mí sí ni ṣé màá wá fi kan tí mo sílẹ̀ lókè máa wá sísàlẹ̀ ní báyìí ẹjọ́ tó lọ lọ́rùn ṣé ọkọ mi àti bàbá lọ́jọ́ kọ́lé ni àbí kílẹ̀ pè mí sí ọ̀rọ̀ tó wọ́n lẹ̀ yìí kò kàn mí bàbá ló wù wọ́n tán gba Bada sílé tó bá dẹ̀ wù wọ́n lè Bada jáde ẹjọ́ tó lọ lọ́rùn ọ̀rọ̀ tí ó bá kàn mí má pè mí sí mọ́. kò sí tọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ Bada. wo bí. tí màá ní kí n lo agbára tó wà lọ́wọ́ mi tí màá ní kí n lo agbára tó wà lọ́wọ́ mi ìmọ̀ bá nǹkan jẹ́ o aṣọ máa lè ní ẹ. a máa lè ní. ṣé àwọn bàbá rẹ̀ ló bá mi kọ́lé náà àbí yàrá rẹ̀ ló bá mi kọ́lé. ọ̀rọ̀ tó fẹ́. ìwọ wàá sọ pápá ṣá o ìkẹ́mi ò lè Bada kó nínú ilé. Bada ló nílé yìí. ìwọ ló nílé ó ṣàyè bó ṣe wọ ẹ máa gbélé lọ. olórí burúkú lélẹ̀ yọ lọ́tẹ̀ ni. ó ti fi hàn irúgbọ́n rẹ̀ bí kankan fọwọ́ yìí wèrè lélẹ̀ yìí. tọ́ba tún ṣe bàbá kó ó pé ó máa fọwọ́ gbà ní ojú ó tún lówó jẹun mọ́. ẹ wo jẹmọ́ ẹ ká ló kò gba aṣẹ rẹ lọ. wọ́n ní Bada ló ní ilé ẹ máa lọ. ṣé nǹkan tẹ fẹ́ ṣe nìyẹn bàbá kówó pé ṣé nǹkan tẹ fẹ́ ṣe nìyẹn. wèrè lọ́dọ̀kùnrin owó ò lè pé sínú ilé rẹ̀ fún ìtòsí. sẹ́yìn àti wọ́n jọ kọ́lé ẹ̀jẹ̀ nínú àká ìgbà. bàbá kówó pé ilé ẹ̀sìn yẹn ò dá o ilé ẹ̀sìn yẹn ò dá gbogbo adájọ́ ìlú wọn nílé yìí. máa lọ àkọjẹ́ máa ka ìbí náà ní sí ìjẹ́. tọ́wọ́ bá tún náwó òun lẹ́ẹ̀kan sí máa sọ pé kówó rẹ̀ ò jóná. bá a wà okùn bẹ lẹ́gbàá o. ẹ jẹ́ ṣe gàrí jẹ́. báyìí bàbá Atakoro sísá Bímpé ẹdú ẹdẹ sọ̀rọ̀ àná di bá mi o kí ló dé ta débi tó yẹ ká ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bada mọ́ pé ká lé Bada kó nù gbà ẹ sọ̀rọ̀ pa rẹ̀ mọ́ kí nìkan tó ń ṣẹlẹ̀. wo Ṣẹ̀gẹ́ sọ ọlọ́rọ̀ Bada ọ̀rọ̀ tó lágbá ni ó sì lè sùn mí lọ́wọ́ ṣé ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ wo òjò wọ́n nísìn tọmọ pé Bada yìí mi láti yí lọ́wọ́ ẹ̀ n ò lè sẹ́nu mi níṣekúṣe lọ́dún ẹ̀kọ́ mọ̀ bá fura sí mi mo wá mọ̀rọ̀ mo wá ta ayé ẹ̀ sí bàbá kówó pé tí mo lérò pé òun gbalẹ̀ jẹ yóò ní ọjà ní sí òun Bada lọ kẹrù rẹ òun náà tó wá ń sẹ́ ní wá ń sèkó ó fura pé kọ́mọ̀ sí pé bàbá kówó pé gan fún rẹ̀ ọlá sí mi lọ́wọ́ Bada. má jẹ́ kí n pè é nígbà Ṣẹ̀gẹ́ èmi gán láti lọ́wọ́ Bada ìdíkẹ́ mi náà lè tọrọ. yẹ wo kí nìkan tẹ fẹ́ ká sí lórí ọ̀rọ̀ Bada báyìí orí kò yé mi mọ́ o. ẹ̀wọ̀n nǹkan tèmi rò palè sílé ọ̀rọ̀ Bada fẹ́rí fóònù tó wà lọ́wọ́ Bada yẹn ní ẹ̀dọ̀ gangan làṣírí tèmi tó fi hàn mí wá mi mọ̀ bóyá bẹ́ẹ̀ tẹ̀lé mi náà bọ́ tẹ́ bá lè rí fóònù yẹn ká bá lè rí dín mú wò pé a ti borí ìṣòro wa. ta ló sọ gbóbìnrin ò ní làákàyè ọmọ yìí gbẹ́ o torí ọ̀rọ̀ tó sọ yìí òdodo ni gbogbo àṣírí ayé pátá eré kéde burúkú fóònù pẹlẹbẹ tí mo dájọ́ orí rẹ̀ lọ́wọ́ Bada ẹ sọmọ dáadáa sórí ta bá rí fóònù ń gbé lóòótọ́ ìṣògùn síṣòro mọ́. ọ̀dà sí wàhálà tó bá yẹ pé ti fóònù yẹn ẹ̀dá yẹn dẹ́yìn èmi máa mọ bí màá ṣe mú fóònù yẹn tó bá yẹ pé ti fóònù yẹn màá mọ bí màá ṣe mú and again bàbá Atakoro kí ló dé ṣé mọ bẹ́ẹ̀ sì lè sàṣì Bada ní kẹ́ẹ̀dí ẹ̀ sàṣì. òfìtú fẹ́ tẹ̀ lọ́rọ́ àṣà àwọn òní kan kí ni wọn ò ṣe tán mo ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ní kọ̀kọ̀ ṣùgbọ́n wo wọn ò mọ bí orí tọmọ mú wáyé ó le púpọ̀ mo ti ṣe mẹ́wàá lé ọmọ burúkú ìgbẹ́ ọmọ bí orí ẹ̀ ṣé wò rí bí eré rẹ̀ gẹ́kọ̀ọ́ ọjọ́ tí gbogbo èèyàn èmi ọmọ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ mo ti gbìyànjú oníkọ̀kọ̀ agbára mi ò fẹ́ ká ọmọ burúkú sórí dọ̀dọ̀ fóònù ìrẹ̀já yẹn jù. kò sí wàhálà á yẹ kílò ọ̀dí fóònù yẹn ọlọ́run mẹ́wàá sí ẹ̀fọ́ yẹn lẹ́tì
Ọlá o ká. Ọlá báwo. Mo ṣáà rí pé mò ń ṣe nǹkan lọ́wọ́ lókè. Ṣé mi ò dẹ̀ ní ṣe nǹkan tí mo ṣe tọ́kì tó wá bẹ́ẹ̀ sálẹ̀ báyìí sí? Àní mo gbogbo nú compound wa ìlátòkè délẹ̀. Ìwà rí yẹn dáadáa kan fẹ́yìn nìkan. Wọ́n rò pé ṣé ẹ̀mọ̀ kan ti gbé fóònù. Mo gbé fóònù. Mo gbé. Nígbà tí wọ́n á gbé wọn ní kí n má dààmú jìnnà ẹni ire àsánwà kan wà ní inú ilé wa. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín jò ní pé ọjọ́ ń bọ̀ lọ́lọ́. Ọjọ́ ti wá dé báyìí kẹ̀kẹ́. Mo sọ wá ní pé bí ẹsẹ̀ ra fóònù mi fún mi. Mo fẹ́ jẹ́ kẹ́ fi hàn wípé ilé ọba tó jó ẹwà lóbùkún. Kẹwàá dára kẹ bínú ra yìí tó dùn yìí sí. Ní gbogbo ẹnu ẹsẹ̀ ọ̀njà rẹ̀ jọ kí ló kàn tèmi pẹ̀lú fóònù ẹ̀ kan jíde àbí gbà tó lọ wo nǹkan orí pé mi ni mo jí fóònù ẹ gbé torí tó fi lánàá ẹ pàgà tó ní kémi wá ra fóònù mi fún ẹ o tún wá wí tán onígbànagbàna àwọn olórí ibú kan jí fóònù ẹ kémi olórí wá ra fóònù fún ẹ jọ mọlú tó yọ kínkàn àdùnmọ́ alápàtà nígbà tó jí fóònù ẹ tẹ́lẹ̀ gan mò ń pè pé kan jí fóònù ẹ gbé wọ́n tún wá jí pé tó sáwọn fífún ara mi fún Ọlọ́run ò ní jẹ́ kó lè rí fóònù ẹ mọ́ láéláé. Ẹ bá wá sí ṣé orí fóònù náà bá ti rí wà èmi gán fojú ara mi rí nítorí mi bá sì ti rí báyìí ẹnu mi ó sọ tí n bá kéde tí mo ní gbogbo aládùúgbò ẹ wá wò nǹkan o àti bí pé o àti bàbá. bẹ́ẹ̀ lọ sí ẹsẹ̀ ọ̀hún jọ ṣé bí ta bá rí gbá la máa rá mi tó bá rí fóònù mú jáde ló máa rá sí tó wà mẹ́tù síta. ẹnu mi mọ̀ dùn. wọ́n tẹ́ kí n sọ fún Bada má tún ẹ wá èmi sí irú nǹkan tó pè mí sí ìmọ̀ abẹ́mọ̀ rí kíní kẹlẹ́ ẹnu rírí yìí o mẹ́tẹ̀ o sì tẹ̀ sọ tí òun pè mí pé kémi máa èmi o kí wọ́n ra fóònù mi fún ẹ ẹ̀bí ẹ̀kọ́ èmi tí mo wá bẹ́ẹ̀ ni tó wá ní ayéláyé ẹ̀ Bada àbẹ́ máa rí kíní kan tó sorí tútù bí òwò lọ́rìn yìí dáadáa láàárọ̀ tó tú lálẹ́ ní ayéláyé ẹ̀ Bada láyéláyé ẹ̀ tó bá tún pè mí sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí wàá tẹ́ pátápátá ni. lórí kúkú lẹni tó gbé fóònù mi tí ìbákan tó ń bá tún ṣe báyìí má ti gbogbo bá wà ní má ti ṣe báyìí sí wọn ara wọn wà báyìí. Bada àmúdá. Gọ̀ọ́mọ̀ má ṣorí burúkú o owó mi dà àwọn ọmọ mi gbé mi ò ń fowó mi báyọ̀ ṣe mi ó mọ ẹ dájú. Fún mi lówó mi jọ mo sí eré mo ló fowókọ sí tẹ́lẹ̀ màá jọ àká nọ́mbà tí ẹ ń sìn yóò di yí ẹ. Àyà dọ́kì óyà ó pọ̀ yẹ́yẹ́ màá dùn ṣe ń sìn bí wọ́n ṣe dọ́kì ẹ̀rọ àgbáyé. Jọ ṣe ní data. Data. Ṣé o ra data fún mi? App jó ni tí mo fi sórí fún ẹ̀ nǹkan. Sí létí. Mo ń béèrè app lọ́wọ́ mi. Mo ń béèrè data lọ́wọ́ mi láì ra data fún mi. A máa wọlé ìṣá. Sáré fún mi kí n ṣe kínní náà. Ó máa fún láyọ̀. Ṣé ìrántí kú ti. Náà ọgbà lọ́wọ́ ẹ̀. Jọ náà kí n sáré ṣe ìjọ tó lọ lọ́hùn. Láì fi bẹ́ẹ̀lẹ̀ àìwọ́ òwò ni. Àṣùpàkà máa ń gbọ́fẹ̀. Okay, lórí data okay, data èlò ló ṣe. 1.5. 1.5 màá fún ẹ tí n bá ti ṣe tán. Yóò kàn máa fún ẹ náà. Kí n sáré ṣe nǹkan tó fẹ́ ṣe tí n bá ti ṣe máa fún ẹ lówó. Àwọn ọdẹ mọ mí o. Adé ò bá fún mi lówó yẹn wàhálà ṣe. Ẹ̀rọ mọ̀ wèrè lu wa ní ẹ̀ sáà fún mi. Wàhálà ṣe lẹ. Sáré bá mi ṣí. Wọ́n fún mi lówó ní kó mọ̀ ọdún máa ṣe. Atakoro! Kí ló dé? Àṣẹ́lérí ìwé èèyàn ni ọ́. Kí ló dé owó mi ètẹ́? Àsìkò yìí kò séèyàn rẹ lára rẹ. Ta ló bọ̀ sọ pé ọ̀rọ̀ owó ni? Kí ni tó ṣẹlẹ̀ bàbá Ara tó gbé? fún mi náà ní ìfúra. Ara sì rò fún mi èmi ní ìpínlẹ̀ mi sákèsì. Àṣẹ́yẹ kú ni ọ́. Kí ló dé bàbá yìí dẹ́ ìhalẹ̀ mọ́ mi pẹ̀lú èpè? Kí ni tó ṣẹlẹ̀ gẹ́gẹ́? Tí n bá gbọ́ ní etí, ọ̀nà gẹ̀ẹ́tì ó sì tún darí dé padà. Mo dára. Ìfúra náà gbà tó wà pẹ̀lú ìyàwó mi jọ ń ṣẹ́jú sí àjọ mítìnì yá yìí. Gbọ́dọ̀ ń kọ́ lábọ̀ ìyàwó mi. Àṣírí àti tú wo bí? Nǹkan Atakoro. Má bàa sọ bojú. Àwọ̀ èké. Àwọ̀ ọ̀dàlẹ̀. Nǹkan wọlé yìí. Ṣé wọ̀ kọ́?
ṣé wọ́n kọ́ yìí. lórí ibùdó ṣé wọ́n kọ́ yìí. ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ̀ ṣé wọ́n kọ́. wàhálà ti dé. kí ni. wàhálà ti dé tèmi ti bá mi. kí ló ṣẹlẹ̀. ẹ̀wọ̀n ọkọ mi ni mo ṣe fífọ rẹ̀ tó ń sìn. kí ló kọ́ ní Bada send fídíò mi àti yín tó. fídíò wo ṣáà ṣe fíìmù ni. bàbá tó ń gbé fídíò mi àti yín. gbẹ́nu sọ́wọ́ abúlé àpárí lẹ̀ yílẹ̀ ẹ̀ kó mú ìdàkọjá lórí ìwọ. ìjà lọ sọ ọ́nù lórí. mọ síjà kọ́. wo àìsọ̀rọ̀ kan lọ́wọ́. ẹ̀yin àgbàlagbò sí àgbàlagbò àti ẹ̀rù pé bóyá yìí tẹ́ kwádùú léyìí ẹ̀ wá ń síbú àbàjẹ́ tó bá yá ẹ̀mọ̀ sọ páwà kan à ń ṣe báyìí à ń ṣe báyìí. ta ló pe yahoo. ta ló pe. ọmọ kékeré mẹ́ta ikú ọ̀nà mọ̀ bí o ẹ́ wọ́n á gbé ẹbí ìgbà tó ń lo aṣọ òfin. dáná rojọ́ nu lójà lójà lójà. ẹ wo ẹ bá tún sọ wípé mi àti rojọ́ máa. báwo lẹ ti ṣe wọn á tún sọ bí ọ̀nà ẹ̀rọ ẹ̀dẹ́ka lè Bada kúrò lórí ilé yẹn. Bada ìwà gẹ́gẹ́ lọ́mọ nílé yìí o. èmi ni ìwọ lọ́mọ o. èmi tó ń ní gbogbo àwọn tí mo kúrò àgbàlá. ọlọ́ búkú ni a. Bada àwọn tá a jọ sí oṣù mú oṣù fàyà. ó mú àwọn olú ìlú àwọn onílùkulù ó sì fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ àtọ. èyí gan bá yẹ kọ́ bá wọlé. àwọn bá wà ní à. àwọn oníyà ni. àníbi tá a ti rówó náà nìkan kan ní báyìí. má bú jẹ má bú jẹ má bú jẹ má bú jẹ. Bada. wọ́n ṣe ayélujára o. bẹ́ẹ̀ bá ṣe ìpàdé lòdì ọ̀run bẹ́ẹ̀ ni. adékọ́ bá ṣe òṣìṣẹ́ àbí. wọ́n kọ́ ṣe lójú sí ìlójú àwọn ọ̀gbẹ́. èmi àwọn tó tó àwọn òsì lójú sí ìlójú àwọn ọ̀gbẹ́. lọ́sí kájẹ kí ni gbogbo lẹ́ni ìjáde o. onílọ́gbọ̀n aláyé tó alẹ́ bá. ibo wọn ti rí wọn tó jẹ ewé látọ̀hún rí ọ̀dà mọ́. lẹ́kan. níbo Bada ẹ̀yìn yẹn lọ́wọ́. Bada ṣé wọn ò wú fọ. wọ́n wá mú àwọn ọba wọn jẹ́ wọ́n wá jẹ́ tó máa ti àwọn lójú àwọn ọ̀gbẹ́ni àbí bẹ́ẹ̀ kọ́. wọ́n ní kọ́ máa di ọmọ dẹ́tẹ̀ ìwọ lọ fẹ́ dẹ́tẹ̀ sọ lè dá gbogbo. ìyẹn jẹ́ gbogbo o. ọ̀dà gbogbo o. ẹ̀jẹ̀ yẹn sọ̀rọ̀ bá kò kìlọ̀ fún. Bada a ní kọ́ ọmọ dojú ti àwọn wọ́n bọ́ ti dojú ti àwọn lójú àwọn ọ̀gbẹ́ni àbí bẹ́ẹ̀ kọ́. ìwọ náà jẹ́rìí sí ọwọ́ rẹ ni. ẹyẹ tí ó kọ́ tọ́ ọmọ ń dá sí tọ́ sọ́ra rẹ ní tójú wọlé tó wá wọn dá abájẹ́ tó bàjẹ́. wọ́n mọ̀ wá sọ kálukú ká ọwọ́ mú fóònù àgbákò ó kó gbogbo gbèsè ayé àwọn èèyàn ó kó dà sínú fóònù sórí ibi tí wọn náà pàdé ayé rẹ sí lọ́wọ́ yìí èmi mọ sọ bẹ́ẹ̀ kò sí tó lè wù ọ́ olóòótọ́ èmi náà gbà pé mo ń fóònù lé àmọ́ wọn náà ò ní kú omi ibi tọ́ rà sí lọ́wọ́ yìí. ẹ̀yẹ́ kù èmi mọ sọ bẹ́ẹ̀. ẹ̀yin lẹ́mọ̀ níyàwó yìí ẹ̀yẹ́ kù. èmi kọ́ mo níyàwó mi mo lè bá lè ní ibi tọ́rọ̀ sí ìdé ìkálukú jèrè sí ọwọ́ ẹ̀ èmi sẹ́ tiẹ́ lọ jẹun ibi tọ́ parí sí lóde òun. ó lọ yìí ṣe bàbá àyẹ̀wò náà lè kọ́ bàbá mímọ́ ẹ̀yẹ́ kù àwọn orúmọ ilẹ̀ ń tẹ̀lé yín ẹ̀yẹ́ kù bàbá ìbẹ̀lẹ̀ mi jẹ́ o ìyá bàtà dáa.